ṣe fẹ́ fagídí tó lọ́ọ́ mi nígbà tó sòwò lọ́ọ́ mi. wọ́n lọ bẹ̀ nàbí tí máa jẹ́ kí ni ó máa wà lápò. ara rẹ ti balẹ̀ nígbà tí ó bá tó da yìí ọjọ́ méje béèyàn bá kọlù yóò mọ̀ fún kọlù. tọ́sọ̀ di katapila ni. sọ́kọ̀ nìkan wọ́n ń kọlù. má jà gbà bí ọ̀rọ̀ wa rẹ̀ ọ̀dọ̀ àwọn gáìsì makanaki yẹn nìyẹn. ẹ jẹ́ àná makanaki kẹ. a ní má jà gbà bẹ̀ yẹn já gbà bí. kí ló ṣẹlẹ̀ kankan ọpọlọ ní kíní kẹlẹ wọ́n bí ìnàkí èmi ìnàkí. a ní di obìnrin mẹ́ta ṣé kò ṣe pé a fẹ́ pa wọ́n. ó fẹ́ fọ́ mi lọ́sẹ̀ ni ó lè di méjèèjì mu. mo fẹ́ fọ́ ni. ó fẹ́ fọ́ kí ni tó bá fọ́ kó sì wà lọ́wọ́ gbà. wọ́n lọ rà mí. èmi á lọ rà mí. bẹ́ẹ̀ni ibùdó máa ti rà. lọ sí China wà á ní ìjà fún bàbá yìí.